wọ́n wá sọ́dọ̀ mi lálẹ́ àní kò jẹ́ wọ́n bóde. Tani ò jẹ́ wọ́n bóde? Ìyàwó yín ni. Àyìnkẹ́ ó jowú ni ọ sọ́ọ̀sì rírú owó yìí tó ń jẹ́ kí ilé béèyàn bá ń ṣe bẹ́ẹ̀ jẹ́ èèyàn ní pẹ́ kú o. Ṣé kábíyèsí ọ̀wá wa náà wá lógún wá mú ọ lọ jẹ́mi ó sùn lọ wá ń tan náà yà mọ́wọ́ kí ló ń dárun mímí lójú sí àbẹ́ẹ̀ tí a jẹ́. Ìyá mi ebó ni wọ́n gbélé yín wọ́n sì gbé mi lé e ti ń jayé tèmi máyè. Dákun ṣé bí wọ́n ṣe wá gbòǹ lé mi tí wọ́n gbé wọ náà léwu ṣé èmi náà ti dẹni àpatì kí wọ́n pa èmi náà tì nìkan. ẹ ti dàgbà. ọ̀rẹ́ ọ bóyá lọ mọ̀ pé bí ṣe ń ṣe ọ́ ní í ṣe mí náà àmì mi ò lè máa pariwo ẹnu bíi tiẹ̀. Sórí ńgbà tí ọkà ọ̀la tó ọ̀pọ̀ tẹnu rẹ̀ lẹ̀ ní èjé mi náà sọ̀rọ̀ torí ntàgbà tèmi fi ń jẹun abẹ́ ìwé ló wà. Ntàgbà fi ń jẹun. Ẹ mọ́ pàṣàmọ́ ẹ̀ náà ń bẹ̀ mí fèmí náà. Sọ̀rọ̀ pé mi ò yájú mi lẹ̀ kíta lòbò kó wọn ni. Èmi ò lè máa wòran èmi tí wọ́n wọ̀rọ̀ kan fi ṣàdá èyí tí ń wọ́n náà àbáyọ sọ̀rọ̀ ara mi. Ṣé bó nìkan ṣe wá ń ra kàkà mọ́ kábíyèsí òun ṣé mi ò wá yájú lẹ̀ wọ́n mọ̀ wòran ọmọ ọjọ́ òní mi tí wọ́n wà tí ìsìn díyà pàtì kalẹ̀ sórí tójú bá mọ́ lọ́la ọ̀nà àbáyọ àárí wọ́n jẹ́ ọgbọ́n gbogbo ibi tí mo bá bọ́wọ́ dé ọmọ gbọ́n rèé sùn. Ẹ wo ìyá mi ẹ̀yin ẹ fọ́ kára mi báyìí ẹ rí i pé n ti ń gbóná n tó tiẹ̀ wá dùn mí jù ńgbà mo ń bọ̀ pé kí wọ́n á ṣàlàyé fún yín mo wá ń gbọ́ dídún. ẹ gbà mí ò ń gbọ́ dídún Àyìnkẹ́ ọjọ́ mọ́ bara rẹ̀ nu jẹ́ àfetí mọ́gànnà wọn mọ́ bara rẹ̀ nu jẹ́ ni torí tí ètò ìfín mọ́gànnà kiri ilé kì í ṣe ń tọ́ dáa ọkàn jowújowú lọ́ọ́ gbẹ̀tàn bẹ̀. Owó mi ní bá mi jà ṣe mọ̀ pé tóun bá ti kúrò láàrin wa nísìn ẹ̀yin dàgbà ẹ̀ lè fi ààyè lẹ́fẹ̀ẹ́ mi torí tí mo pọ́n fún kábíyèsí lálẹ́ ìtẹ́ ẹ bá rí ẹ mọ̀ pọ̀ kọjá bẹ́ẹ̀. Kò burú rè sùn bọ́ bá dọ̀la àwọ̀ gbọ́n dá sí. sọ̀rọ̀ èmi tèmi wá yìí kò sí wàhálà lọ́rọ̀ tèmi o bẹ́yìn ikú méjì lẹ́nu mi wọ́n sọ kíkẹ́ lọ́mọ sórí kábíyèsí òun àjọ ló yọ ni rè sùn. Ẹgbìnrin ọ̀tẹ̀ ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan ń rúwé ẹgbìnrin ọ̀tẹ̀ ẹgbìnrin ọ̀tẹ̀ ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan ń rúwé ẹgbìnrin ọ̀tẹ̀. Mo fẹ́ rẹjú ni ṣùgbọ́n gbà wọ́n wá níwọ̀ ni mo ní wọn ò jí ọ wọlé kà sí nǹkan. Kẹ́mi ọlọ́gbọ̀n ni bàbá o àsìkò yóò túbà yóò túṣẹ́ o àṣẹ ẹ̀ní dààmú o àṣẹ ikú èsì ò ní pa ẹ́ máa lọ. àṣẹ. Bàbá ọ̀rọ̀ tí mo bá wá bọ́ bá jẹ́jọ́ ni ó ṣeé fi orí òrùlé sùn àmọ́ kì í ṣe jò iná lélẹ́yìí. ó lè tó bẹ́ẹ̀. kódà ó lè jù bẹ́ẹ̀ lọ. inú mi ò dùn ìgbà yín ò ní bàjẹ́ ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ ikú èsì ò ní pa yín máa lọ ọ̀rọ̀ Adékọ́lá ni o bàbá ń jẹ ńlẹ́sẹ̀. Adékọ́lá kan náà. bẹ́ẹ̀ni. ọmọ ẹ̀gbọ́n mi. bẹ́ẹ̀ni. ń sì ń wọ́nà àti dórí ìtẹ́ yìí ní kọ̀pẹ́kọ̀pẹ́ ẹ̀yin àgbà náà lè ṣe ìpalòwe tẹ̀ ní bọ́ba kan ọba kú ọba mi ì jẹ àwọ̀ wá fẹ́ kẹ́ ẹ fọjọ́ ọlọ́jọ́ lọ àdúrà wa ni kẹ́ ẹ fọ́ pawú kẹ́ ẹ fèrègì jóbi lápèrè bàbá yìí àmọ́ ọ̀rọ̀ Adékọ́lá ìròmí tí ń jó ni o ẹnu rẹ̀ ń bẹ ń sàlẹ̀ odò àti pé bí náà baláwo bàbá kò ní jókòó kí odò. bí ọ̀rọ̀ rẹ bá yé mi dáadáa n tó ń sọ ni wípé àwọn tí ń ti Adékọ́lá lẹ́yìn wà kì í ṣe pé ń dáadáa ṣe. dáadáa tọ́pọ̀ gidi gan ní pápá ṣùgbọ́n ẹnìkan lọ́lọ́run fojú rẹ̀ hàn. aṣọ ara yín náà ni bẹ́ẹ̀ ni olórí Fárónkẹ́ báyìí ni hàn bẹ́ẹ̀ bá fẹ́ jáde ọ̀rọ̀ mi bọ́ bá tásìkò oúnjẹ ọ̀sán nínú ìyẹ̀wò Fárónkẹ́ olórí yín ńlẹ̀ Adékọ́lá ibẹ̀ wọn ò ti máa ṣàpapín ọ̀rọ̀ wọn bàbá kọ́mọ́dé àbí èpè kínní àbí ẹ̀ǹjọ́ ń jẹun ọ̀sán ni ìbí ẹ̀ ti mọ̀ nù ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí
ẹ fi sọ́wọ́ àlàáfíà yín tẹ́ ń gbọ́ ẹ fẹ́ sẹ̀yìn délé kẹ́ ẹ wá fetí lẹ́kọ̀ọ́. ọ̀rọ̀ ẹ yé mi ọlọ́run ní jẹ́ tí tiẹ̀ náà di. àṣẹ bàbá. wo kò ní í bọ́ lọ́wọ́ ẹ̀. àṣẹ àṣẹ. yóò sì yẹ ọ́ kò ní í yẹ ẹ lẹ̀. alátiṣe lọ̀rọ̀ wá dà tí má ti ṣe ara ẹ̀ ìyókù kù sí mi lọ́wọ́ ọ ṣeun tiẹ̀ náà dà. ẹ ti ń wò mí yìí mo láṣojú inú ààfin yìí tí wọn ìjẹ́ tí mi ò di mo sì ní káàkiri ìlú yìí pàápàá jùlọ àwọn láàrin àwọn olóye ẹ sì mọ̀ pé n tí mo joyè sínú. ṣé o sì kílẹ̀ ń sẹ́nu yẹ̀wò mi. ẹ̀yin olórí àgbà wọn ní oúnjẹ mi ń bẹ àyìn mo bá ní kí n gbé kí n lọ rè jẹ ní ìta lọ. kẹ́sì mọ́ wo èmi náà sì ti ń dáná fún yín lọ. ó dáa bá hàn kì í pọ̀ jù wọn ò jẹ tiẹ̀ náà. ọ jẹ tiẹ̀ náà àṣewò parọ́ mẹ́yìn méjèèjì. àṣewòtọ́ wọn ń wí àṣewòtọ́ wọn ń wí fún ẹ̀yìn méjèèjì. Lékèni. Adékọ́lá Adékọ́lá ọ sì jẹ́ nkú ọ tó mọ ẹjọ́gún mi. Adékọ́lá wo ìlà rẹ ti wá gajo nírè lọ bí lábàsì ti gajo nírè lọ wọmi ìṣógàn adéwì ọwọ́ àwa tó lórí. olúwa mi ọ̀rọ̀ yín ò yé mi. kò lè yé ọ kì í yérú yín mọ́ wọ́ ìwọ́n tiẹ̀ Fárónkẹ́. ó mọ̀ ṣe o Olúmọ̀hú bí àti lè tú o bí ìbá ṣe pé bí bàbá rẹ̀ ṣe jẹ́ ìbá ní kí wọ́n tójú ẹ̀ yọ̀dà wọn tẹ̀yìn ẹ̀ kì bá kọ̀. àkábíyèsí lórí kí wọ́n wá ní kí la wá ṣe. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ oòrùn tó wà lókè yìí kò gbọ́dọ̀ wọ̀ bá ọ láàfin bóòrùn bá fi lè wọ̀ bá ọ láàfin ọmọdún èèyàn tí mo jẹ́ n ò fẹ́ rí ọ ní gbèrègbèrè mi títí tí wọ́n fi ronú nǹkan tí wọ́n ṣe fún ọ ti gbọ́. kábíyèsí bàbá ọkọ mi sẹ́yìn kábíyèsí ti níjà ti tẹ̀lé mi. mo dáràn ìgbà mi. ọ̀rọ̀ kábíyèsí ọmọ ìyé mi mo máa dágun o kábíyèsí ń bọ̀ báyìí wọ́n dé wọ́n dúró báyìí wọ́n bá yín sọ̀rọ̀ wọ́n wà lórí ìjókòó báyìí. ọ̀rọ̀ ló sọ kalẹ̀ yìí àná la dífá ọ̀run kan ìjọ́ mẹ́rin òní ní ifá ọ̀run mi kò burú bó bá dijọ́ mẹ́rin òní n ó rí bàbá n ó rí bàbá. bàbá mi ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́ ẹ rí tẹ́ ẹ fi lọ́ọ́ rí fi mí fún kábíyèsí o. ọmọ n ò fi ọ́ fún kábíyèsí n ò ṣàdédé fi ọ́ fún kábíyèsí láì lọ́wọ́ fánú ifá ló fi ọ́ fún kábíyèsí ifá ló sì mọ ohun tó rí kó tó fi ọ́ fún kábíyèsí. ẹ̀yin náà lẹ tún mọ̀ ń tẹ́ ẹ rí tẹ́ ẹ fi ní kí n mọ̀ tọ́jú ọmọ ẹ̀gbọ́n ọkọ mi. ifá náà ló wíyùn ifá ló ní kó máa tọ́jú ọmọ ẹ̀gbọ́n ọkọ rẹ̀ nítorí ìdùnnú ọmọ yìí òun ni ìdùnnú ìlú. bàbá mi ń bọ̀ wá jẹ́ pé ifá ní ń tọ́ yín gbogbo ọ̀nà tẹ́ ń tọ́ gbogbo èsì wa polúkúrú musu báyìí tá àti ẹ̀wà rí ọ̀nà àbáyọ kankan. Fárónkẹ́ sọ fẹ́ gbọ́